Life ni ba. Life ni o. Ane ma bo wa bi se. Eriwo ya. Eriwo ya. Ọmọ eriwo ya. Adúpẹ́ ní ọwọ́ Olódùmarè. Èyí ni àbábọ̀ lórí ọ̀rọ̀ àwọn ẹni wa, alájọṣe wa, àwọn ìmúlẹ̀ wa. Nígbà tó ti já sí pé ẹlẹ́sìn ìṣẹ̀ṣe ni wọ́n nípínlẹ̀ Kwara. Èyí ni láti ìbájáde ẹ̀ka ìdádúró èyí ni ìdádúró àti àbájáde lórí ọ̀rọ̀ ọba àlà ọba ìsà tí gbogbo a mọ̀ sí jagun pẹ̀lú ìyá wa Ẹfúnṣetán Àbẹ̀bí olóríṣà tí olóyè mèrè tí bàbá Okutagidi àbọ̀ Okutagidi tí wọ́n fi ẹ̀sùn tí wọ́n fi ẹ̀sùn kàn nígbà bóyá ẹ̀sùn ìbáni ní orúkọ jẹ́. A fi àkókò yìí kéde fún gbogbo àgbáyé pé ní báyìí Olódùmarè ti fún wa ní ìṣẹ́gun lóye rẹ̀. Wọ́n ti ń gbìmọ̀ràn àti bẹ́ẹ̀lì wọn báyìí láti jáde kúrò ní àhámọ́. Bákan náà a dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin Nàìjíríà, a dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, a sì dúpẹ́ lọ́wọ́ gbogbo àjọ olórìṣà pẹ̀lú ìṣọ̀kan olórìṣà, a dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn. Bẹ́ẹ̀ a dúpẹ́ lọ́wọ́ àwọn ẹni bí èèyàn àwọn àfọ̀ṣẹ́ ìṣẹ̀ṣe náà, a dúpẹ́ àrọwọ̀ yín. Ìṣọ̀kan olóríṣẹ̀ṣe ìpínlẹ̀ Kwara State, a dúpẹ́ gbogbo àwọn ẹbí ọba rìṣà tí a mọ̀ sí jagun Ọmọ́táyọ̀ jagun ọba lówù, a dúpẹ́ lọ́wọ́ gbogbo ìdílé wọn, a sì dúpẹ́ lọ́wọ́ àwọn ẹbí wọn. Olódùmarè ní bà wá nú jẹ́. Èyí ni fún gbogbo ọ̀rọ̀, àmọ́ bóyá ọ̀rọ̀ ti ṣáájú ọ̀rọ̀ àbí ọ̀rọ̀ ti kẹ́yìn ọ̀rọ̀. Ìyẹn ló fà láti gbogbo àwa ìṣọ̀kan gbogbo oníṣẹ̀ṣe ti ìpínlẹ̀ Kwara State pé àwọn náà ní láti gbìyànjú ká ṣe ojúṣe kọ̀ọ̀kan níbẹ̀. N tó sì yẹ kí á ṣe gẹ́gẹ́ bí ohun tọ́jọ wọn béèlì láti lè mú wọn kúrò níbẹ̀. A dúpẹ́ ní ọwọ́ Olódùmarè. Ìṣọ̀kan oníṣẹ̀ṣe ìpínlẹ̀ Kwara State wọ́n ṣe ìgbésẹ̀ tí wọ́n lè gbé ní orí rẹ̀ tó sì fìdí mọ́lẹ̀ pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run máa béèlì wọn nítorí kí a ṣe ń bẹ̀. Adẹ̀dúpẹ́ ẹ̀sìn tá gbé lọ́wọ́ ẹ̀sìn àlàáfíà lẹ̀sìn ìṣẹ̀ṣe, ìjọmọlúàbí wọ ọ̀bàjẹ́, láfíjọ́ ń lo ìfẹ́ àti ìṣọ̀kan láàrin ara wa. Kò wá ní sí ń tọ́ da bí kọjá sí pé ká máa gbọ́rọ̀ sí ara wa lẹ́nu ká sì lo ìfẹ́ láàrin ara wa. Àmọ́ a dúpẹ́ báyìí gbogbo oníṣẹ̀ṣe ìpínlẹ̀ Kwara State pápá àti ń lo ìfẹ́ àti elégúngún ni àti olórìṣà ni àtẹlẹgbẹ́ ni àtònímọ̀lẹ̀ ni àtònífẹ́, gbogbo àti ń lo ìfẹ́ láàrin ara wa báyìí. Ohun tí wọ́n bá sábà bí gbẹ́mi sí omi òtó tẹ́lẹ̀ ó ti dohun ìgbàgbé. Ní báyìí gbogbo ìṣọ̀kan oníṣẹ̀ṣe ìpínlẹ̀ Kwara State ti wà ní ìṣọ̀kan. Ọlọ́run ní dojú tì wá o, àyèdèmọ́wò ní dìbàjẹ́ láti Èdùmàrè, ní fi wẹ́gbà o. Èyí tó wáyé yìí akànfẹ́lẹ́ kéde láti fi káyé mọ pé kẹsẹ̀ pé a sì ń débẹ̀ a padà rárá o. Gbogbo àwọn àlàjọ gbárùkù tì wọ́n, àmọ́ pé tó bá débẹ̀ nìkan gbogbo wa ní ọjọ́ bá. Olódùmarè ní bà wá nú jẹ́ o. Láti pé gbogbo ẹni tẹ́ lórí ọ̀fẹ́ tẹ́ ń wò wá jákèjádò gbogbo àgbáláyé ní mọ̀dàmú o, àbúrò yóò ní kàn yín. Ẹ̀yin tẹ́ tẹ̀lé wa lọ́kàn lójú ní ìṣe àti ní ìhùwàsí, adúpẹ́ arílẹ̀ àbíṣẹ́tì o. Gbogbo ìṣọ̀kan oníṣẹ̀ṣe ìpínlẹ̀ Kwara adúpẹ́ o, gbogbo ìṣẹ̀ṣe àgbáyé adúpẹ́ o. Ilé àtọ̀nàgbò ní dìbàjẹ́ láti Èdùmàrè. Báyà àwọn ìyá mi àtàwọn àbámi bábá lọ́wọ́ ká méjì láti sọ kí wọ́n sọ èmi náà ní ti ń tọ́tọ́ òjíṣẹ́ Olódùmarè awo mímọ́ Kristi àfi fádárà kìnìún Ọ̀rúnmìlà tí mo jẹ́ ọbẹ̀ ìdúfẹ́ ìpínlẹ̀ Kwara State. Ó dùn púpọ̀. Àwọn èèyàn wa tí yóò ṣe pé bẹ́yà bí kan bá lójú ọwọ́ a máa ní òdì, ojú ọwọ́ làwa àtàwọn tó jẹ́ bí òdì náà adúlọ́ pé a ti ń gbọ́ ara wáyé gbogbo wa sí kò sẹ́ni tó kọjá òfin, kò sẹ́ni tó kọjá òfin ká má pàrọ̀ tán ara jẹ. A tẹ̀ nídìí àwọn ẹbí kẹ́lẹ́ bá a mọ̀. Àwọn bàbá wa tí wọ́n jẹ́ bí olóyè ẹbí wọ́n ní kò sí ọ̀nà. dúpẹ́ fúnlẹ̀ ṣàó dúpẹ́ fún ti ẹlẹ́ṣẹ̀ àbáláyé àtàwọn àgbàgbọ́ àgbáyé ẹ̀yẹ pátápátá òun yìí la dúpẹ́ lọ́wọ́ yìí lọ́kọ̀ àgbẹ̀yẹ̀wò wa lọ́wọ́ dúró ti gbogbo wa ẹ̀sìn kan náà ni gbogbo wa ń ṣe kò sẹ́sẹ̀ kankan tó yàtọ̀ àbí òye ṣùgbọ́n lágbára ọlọ́run lágbára rẹ̀ lọ́wọ́ ò ní já sí wa wò ọlọ́run pẹ̀lú gbogbo wa àbọ̀ ọlọ́run kọ̀ kárí lórí gbogbo wa ẹ̀sìn. Ọ̀rọ̀ lẹ́tí gbọ́ táwọn bàbá wa ti sọ yẹn. Ẹsẹ̀ gan bàbá wa alásọ̀ọ̀sẹ̀ ìṣègùn of Saroland àwọn ni wọ́n sọ̀rọ̀ yẹn. Adúpẹ́ ọ̀rọ̀ lẹ́tí gbọ́ táwọn bàbá wa ti sọ yẹn. Gbogbo ẹ̀yin tẹ́ ń like ẹ ṣé gan, ẹ̀yin tẹ́ ń comment ẹ ṣé gan, adúpẹ́ I really appreciate Olódùmarè ní dojú tì wá. Nípínlẹ̀ Kwara State ìfẹ́ ni gbogbo àwọn ṣẹ̀ṣẹ̀ ń lò lára wa.
kése pé ẹlẹ́gùn máa ṣe tiẹ̀ olówó máa ṣe kò sí lọ́dọ̀ tiwa ìfẹ́ là ń jọ ń lò nítorí bá débẹ̀ nìkan gbogbo alọ́jọ́ bá àṣàpọ̀ wa búrò ní bá wa láṣẹ ìdùnnà rẹ̀ èyí náà ní kí n kéde fún gbogbo àgbáyé o ọlọ́run ní bá wa nú jẹ́ o gbogbo ẹ̀yin followers wa ẹ ṣé gan o ẹ ní mọ̀ kó láṣẹ ìdùnnà rẹ̀ àrídùnnú yóò ní dìbàjẹ́ lágbára lọ́wọ́ fáwọn ẹ̀là ìbọrú ẹ̀là ìbọyè ẹ̀là ìbọ ṣiṣẹ́ ògbó atọ́ àsúrẹ́sẹ̀ ìwòye fún. ní àwọn fojú òkúrò wa ibà àbòyìn ni ibà àbòyìn wọn náà tẹ́wọ́ kọ́ àwọn àmọ́jà lóde. jẹ́mi náà hàn bá mi. ètò ọmọ èmi ìlú 200 akínní kan. àwọn àmọ́jà lóde wọn náà 200 akínní kan. wọ́n ní ìsáré náà kà. inú wa kà sọ̀rọ̀ ni.